ẹ jọ ṣáà lè mọ̀ yín. Dókítà Agogo Àṣà ni orúkọ mi. ìdókè. mo náwọn béèrè yìí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. mo ń gbọ́. àmọ́ kí n tó béèrè ṣé ẹ ti jẹun kẹ́ tó wá bí. you don't finish everything don't worry. tọ́lọ́ sọ fún mi pé téèyàn bá ń béèrè irú lẹ máa ń dáhùn ṣé ẹ ti jẹun. mo wá nǹkan fi sínú. ní báyìí láàrin ìyàwó àti ìyá ọkọ léèsì jẹ́ kó má jókòó síwájú ọkọ tọkọ bá ń gbé wọn jáde. á dáa fún yín. ohun tẹ́mi rí inú ọ̀rọ̀ yẹn ni pé àfihàn tó bá ń lo kírìmù ṣé ó fẹ́ di invisible ni. wọ́n wá ní ìjọba ní pé ókè o ẹni tó bá dúdú wọ́n fẹ́ máa pa nísìn ó ní mo ń wò pé bóyá àyà èèyàn lè máa já. ẹ gbọ́ mo béèrè lọ́wọ́ yín náà. ó ń yé mi ó ń yé mi. àní nínú ìyàwó àti ìyá ọkọ léèsì jẹ́ kó máa jókòó síwájú ọkọ tọ́kọ bá ń gbé wọn jáde. ibì kan náà ni àjọ ń sọ̀rọ̀ ẹ fi mí lára balẹ̀ ni. ṣé ẹ rí ọlọ́mọ ẹ̀ kí ìgbóná mú àwọn ìjọba wa o. ẹni bá fi ewé ọ̀pọ̀tọ̀ dájà Ṣàngó ó ń wá ìjà ọkọ ya ni ó dẹ̀ máa rí kí ó bè tún máa yọ wàsówàsó nú owó wa ká bá ṣe transfer. àpénú ìyàwó àti ìyá ọkọ léèsì jẹ́ kó máa jókòó síwájú ọkọ ọkọ. ó yé mi ẹ fa balẹ̀ mi ò ní pírọ́blẹ̀mù etí láì ṣe ya no network. tí ebi bá kàn pa èmi ló kàn jẹ́ pé ọpọlọ mi ò máa ń fẹ́ ṣiṣẹ́ dáadáa. ẹ jẹun kẹ́ tó wá bẹ́ẹ̀ pẹ́ jẹun. mo jẹ díẹ̀. ṣé mo gbọ́ ohun tẹ́ béèrè ni pé nù ìyàwó àti ìyá ọkọ pé ta ló yẹ kó jókòó síwájú mọ́tò. ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́rọ̀ yẹ sọ. á dáa fún yín kéèyàn bá fẹ́ tráfù lọ ibì kan fún ìgbà àkọ́kọ́ kátẹ̀ wá ní kó o ti sọ àdírẹ́sì nù ṣèbí ó yẹ kó o pe àwọn tí o fẹ́ lọ bá. tí kò bá dẹ̀ rí wọn pé kó pèèyàn ní ilé níbi tó ti kúrò tí ó bá dẹ̀ rí anybody pé irú ìdánwò máa fi ṣe kìnnìkìrì gáàjì. kí ẹ lè rò pé mo wá ṣe ń bí náà. nínú ìyàwó àti ìyá ọkọ lẹ́sìn ìjẹ́ kó jókòó síwájú ọkọ èmi burú máa bá yín wí. kí olí ọ̀kadà kó máa wulẹ̀ fi olíkẹ̀kẹ̀ ṣe yẹ̀yẹ́ o. òótọ́ o ẹ̀jẹ̀ ní epo kẹ̀kẹ́ ṣùgbọ́n ṣé tí òjò bá ń rọ̀ ṣé ọ̀kadà náà ò ní sá lọ ni àbí tí ọlọ́kadà bá dé ilé epo táwọn nílé epo bá ti ilé epo wọn ṣé wọn ò ní kó kúrò pé kó wa máa lọ lé ṣé kò ní torí bọ òjò ni débi pé Ọlọ́run ní jẹ́ kí ọ̀gbàrà gbé wa lọ. màá rìn lẹ́wọ̀n fọlọ́ọ̀ṣẹ́lẹ̀ rí. kí gbogbo ohun tí mo béèrè lọ́wọ́ yìí kí ló fi tọmọ dáhùn yẹ fún mi. jẹ́ tí inú ń bá yín jà nàbí tó dé. mi ò máa kéré. kéré mi wá kéré náà. nígbà mo béèrè lọ́wọ́ yìí. èmi ò bòbírin sùn tọmútọmú. ayé ẹ ti bàjẹ́. ó ń baláboyún sùn lọ́wọ́ ó mú yan láyà bí amọ̀. asápù ṣé mo wá kéré tó bá ní ẹgbàá máìkì. má ti bí yàrá rẹ ẹ mọ nìkẹ́ mọ́wọ́ ẹ̀gbẹ́.